Nínú fọ́nrán yìí, màá sọ̀rọ̀ nípa òwe Yorùbá mẹ́wàá tó wà nínú eré Lísàbí eléyìí tí Lateef Adédìméjì ṣe. Ẹ máa bá mi ká lọ. Òwe alákọ̀ọ́kọ́ lọ báyìí wípé òwúrọ̀ ọlọ́jọ́ ẹmu ná fi ń mu nílé Ifẹ̀. Òwúrọ̀ lọ́jọ́ ẹmu ná fi ń mu nílẹ̀ ibì kan. Àwọn èèyàn sábà máa ń ṣe òwe yìí pa tí wọ́n bá sọ báyìí wípé òwúrọ̀ lọ́jọ́ ẹmu ná fi ń mu nílé Ifẹ̀. Kì í ṣe òwúrọ̀ lọ́jọ́, òwúrọ̀ ọlọ́jọ́. Ọdún kan wà tí wọ́n máa ń ṣe nílé Ifẹ̀ tí wọ́n ń pè ní ọdún ọlọ́jọ́. Lásìkò náà ni Ọọ̀ni Ifẹ̀ wọn ó dé adé arè tí wọ́n sì ṣe oríṣiríṣi àwọn tí ó máa ń bá ọdún náà lọ. Ṣùgbọ́n láàárọ̀ ọjọ́ náà, nínú àwọn tí ó máa ń sábà wà lọ́pọ̀ yanturu fún àwọn ará ìlú tí wọ́n wà ńbẹ̀, òun ni ẹmu. Ẹmu máa ń wà ńlẹ̀ lọ́pọ̀ yanturu fún oníkálùkù láti mu ní àárọ̀ ọdún tí wọ́n bá ń ṣe ọdún ọlọ́jọ́. Òun ló bí òwe wípé òwúrọ̀ ọlọ́jọ́ ẹmu ni wọ́n fi ń mu nílé Ifẹ̀. Kì í ṣe òwúrọ̀ lọ́jọ́ ẹmu ná fi ń mu nílé Ifẹ̀ rárá. Wọn ò kí ń fi àárọ̀ kùtùkùtù máa mu ẹmu láì ṣe pé wọn ò ní nǹkan tí wọ́n fẹ́ ṣe. Ṣùgbọ́n torí wípé ẹmu náà wà láti fi ṣe ayẹyẹ àjọ̀dún, òun ni wọ́n ṣe máa ń sọ wípé òwúrọ̀ ọlọ́jọ́ ẹmu ná fi ń mu nílé Ifẹ̀. Òwe ẹlẹ́ẹ̀kejì lọ báyìí pé bóko bá dùn ro ni àgbẹ̀dẹ ò ní rọkọ́ tà. Ṣé oko dùn ro ni àgbẹ̀dẹ ló rọkọ́ tà ni? Wọ́n sábà máa ń lo òwe yìí láti tọ́ka bí iṣẹ́ àgbẹ̀ bó ṣe le sí nígbà tí wọ́n bá rí ẹni tó ń bu ẹnu àtẹ́ lu iṣẹ́ tí àwọn àgbẹ̀ ń ṣe, àbí tí ẹni náà ò mọrírì iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe. Wọ́n wá pa òwe wípé bóko bá dùn ro ni àgbẹ̀dẹ ò ní rọkọ́ kóun náà lọ tà á. Ṣé ẹ mọ̀ wípé àgbẹ̀dẹ òun ni àwọn tó máa ń sábà rọ ọkọ́, àdá àti àwọn nǹkan onírin. Àgbẹ̀ sì làwọn tó ń lo ọkọ́ láti fi ro oko. Ó túmọ̀ sí pé ká ní pé ó rọrùn láti ṣiṣẹ́ àgbẹ̀, tágbẹ̀dẹ bá ti rọkọ ẹ̀ tán, òun náà á gbé nǹkan ẹ̀, á gbé lọ sóko, á lọ dáko. Ṣùgbọ́n torí pé àgbẹ̀dẹ mọ̀ pé iṣẹ́ àgbẹ̀ ò rọrùn, bó ṣe rọkọ rẹ̀ tán, ó kó kalẹ̀ fún àwọn àgbẹ̀ láti wá rà káwọn lè bá lọ fi dáko. Òun ná ṣe ń pòwe wípé bóko bá dùn ro ni àgbẹ̀dẹ ò ní rọkọ́ tà, àgbẹ̀dẹ ò ní rọ ọkọ́ láti tà. Òwe kẹta lọ báyìí wípé kò sí bá ṣe gbagọ̀jẹ̀ tárá yòókù ò ní fọ̀bọ lọ ni. Kò sí bá ṣe gbagọ̀jẹ̀ táwọn ará yòókù ò ní fọ̀bọ lọ ni. Àkànlò èdè méjì ló wà nínú òwe yìí. Kéèyàn gbagọ̀jẹ̀ tó túmọ̀ sí wípé kéèyàn gbàgbàkugbà láàyè. Fọ̀bọ lọ ni ó túmọ̀ sí kán fìlọ̀kulọ̀ lọ̀yàn. Wọ́n fi ń yé wa nínú òwe yìí wípé kò sí béèyàn ó ṣe gbàgbàkugbà láàyè táwọn ará yòókù tí wọn ò ní máa fìlọ̀kulọ̀ lọ̀yàn. Wọ́n sábà máa ń lo òwe yìí nígbà tí wọ́n bá rí ẹni tó ń rí èèyàn fín tàbí tó ń kọjá ààyè rẹ̀ síyàn, láti wá kọ̀ fún irú ẹni bẹ́ẹ̀ láti máa ṣerú bẹ́ẹ̀, àti láti kọ̀ fún àwọn míì tí àwọn náà wà nípò kí wọ́n rí èèyàn fín. Wọ́n á gbìyànjú láti kọ ìwọ̀sí tí ẹni àkọ́kọ́ fi lọ̀ wọ́n láti má jẹ́ kí àwọn ará yòókù kí wọ́n fi irú ìwọ̀sí bẹ́ẹ̀ lọ̀ wọ́n. Lásìkò náà ni wọ́n máa ń lo irú òwe tí wọ́n á pa pé kò sí bá ṣe gbagọ̀jẹ̀ tárá yòókù ò ní fọ̀bọ lọ ni. Òwe kẹrin lọ báyìí wípé bá à bá ṣẹ̀rù bọmọ ìyá ẹni, ọmọ baba ẹni ò ní rí ni sá. Bá a bá ṣẹ̀rù bọmọ ìyá ẹni, ọmọ baba ẹni ò ní rí ni sá o. Ọmọ ìyá ẹni lẹni tó jẹ́ wípé ìyá kan ló jọ bí ni, tí àwọn Yorùbá máa ń tún dà pè ní iyè kan. Ọmọ bàbá ẹni lẹni tó jẹ́ wípé bàbá kan ló jọ bí ni ṣùgbọ́n kì í ṣe ìyá kan, tí wọ́n tún máa ń pè ní ọbàkan. Ṣé ẹ sì mọ̀ wípé àjọṣepọ̀ àti ìfẹ́ tó wà láàrin ọmọ ìyá ó máa ń sábà nípọn ju ti ọmọ baba lọ. Òun làwọn Yorùbá tún ṣe máa ń sọ níbòmíì wípé ọmọ ìyá kì í yà, ọmọ baba ní í bá. Ṣé ẹ sì mọ̀ pé téèyàn bá fẹ́ kọ àrífín tàbí ìwọ̀sí látọ̀dọ̀ ọmọ bàbá ẹni, tó bá ti rí ìṣọ̀wọ́ béèyàn ṣe halẹ̀ mọ́ ọmọ ìyá èèyàn téèyàn nífẹ̀ẹ́ sí tàbí béèyàn ṣe ṣe pẹ̀lú ọmọ ìyá èèyàn téèyàn fẹ́ràn, yóò ti wò ó pé lágbájá yìí má jẹ́ n dọ́dọ̀ rẹ̀ o. Òun ná ṣe máa ń lo òwe yìí láti fi kọ ìwọ̀sí tàbí àrífín. Tán bá ti pòwe wípé bá à bá ṣẹ̀rù bọmọ ìyá ẹni, ọmọ baba ẹni ò ní rí ni sá. Ó túmọ̀ sí pé tá à bá ti gbìyànjú láti kọ ìwọ̀sí látọ̀dọ̀ ẹni tó súnmọ́ wa tá a sì nífẹ̀ẹ́, àwọn tí wọn ò súnmọ́ wa tó jẹ́ wípé àwọn sì wà lókèèrè, àwọn náà ó rí wa fín ju bó ṣe yẹ lọ. Òwe karùn-ún lọ báyìí wípé òròmọdìẹ ò màwòdì, ìyá rẹ̀ ló màṣá. Òròmọdìẹ rẹ̀ ni ò màwòdì, ìyá ẹ̀ ló màṣá. Ṣé ẹ mọ̀ wípé òròmọdìẹ ni ọmọ adìẹ, ẹyẹ àṣá náà sì la máa ń pè ní àwòdì. Ṣé ẹ mọ̀ wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn ọmọ adìẹ wọ́n máa ń fẹ́ gbìyànjú láti ṣeré lọ síta tàbí ṣeré lọ sí orí àkìtàn láti lọ wá nǹkan tí wọ́n máa jẹ. Ṣùgbọ́n ìyá wọn yóò fẹ́ máa dáàbò bò wọ́n, kò ní fẹ́ kí wọ́n lọ torí òun nímọ̀ wípé ẹyẹ àṣá wà lókè tó ń wò wọ́n tó sì fẹ́ ṣe wọ́n ní ṣùtá.
pẹ̀lú pé yóò pa wọ́n jẹ. Wọ́n sábà máa ń lo òwe yìí nígbà tí wọ́n bá rí ọmọ kékeré tàbí ẹni tí kò ní ìrírí nípa nǹkan kan tó wá ń ṣe àwọn nǹkan kan tó jẹ́ pé ó lè kó ṣùtá bá a àbí ó lè kó aburú bá a. Àwọn àgbàlagbà tó bá wà níbẹ̀ wọ́n á wá pòwe fún irú ẹni bẹ́ẹ̀ wípé òròmọdìyẹ rẹ ò màwòdì, ìyá rẹ̀ ló màṣá. Òwe kẹfà lọ báyìí wípé olè kì í ja àgbà kó má ṣe lójú fìrí. Olè ja àgbà kó má ṣe lójú fìrí. Àwọn Yorùbá gbà wípé kí ìjàmbá kan tàbí ìṣẹ̀lẹ̀ wàhálà kan ó tó ṣẹlẹ̀ síyàn, àwọn ìṣẹ̀lẹ̀ tí ó máa mú ìfura dání yóò máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n ẹni tí ò bá lákíyèsí, òun lè má fura mọ̀ látara àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ń ṣẹlẹ̀ tó tó kéèyàn ó fura sí nítorí pé ẹni náà ò lákíyèsí. Lásìkò tí wọ́n bá ti wá ń fura mọ̀, tí wọ́n ti ń ṣàkíyèsí wípé nǹkan kan ń rúgbó bọ̀ àbí ìṣẹ̀lẹ̀ kan fẹ́ ṣẹlẹ̀ látara nǹkan tí wọ́n ti ń rí tí wọ́n ń fura mọ̀, wọ́n á wá máa pòwe wípé olè kì í ja àgbà kó má ṣe é lójú fìrí. Ṣíṣe lójú fìrí tó wà nínú òwe yẹn ni wípé ó ti rí àpẹẹrẹ wípé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ ṣùgbọ́n wọn ò tíì mọ pàtó irú ohun tó fẹ́ ṣẹlẹ̀, ṣùgbọ́n àpẹẹrẹ tí wọ́n rí yẹn ó ń tọ́ka wípé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀. Òwe ẹlẹ́ẹ̀keje lọ báyìí wípé bóko ò bá jìnnà, ilá kì í kó. Ẹ mọ̀ pé bóko ò bá jìn, ilá ò ní kó. Ilá jẹ́ ọ̀kan lára àwọn ewébẹ̀ tí àwọn àgbẹ̀ sábà máa ń gbìn. Ṣùgbọ́n lásìkò tí ilá bá ti dàgbà tó ti tó ká, ojoojúmọ́ òun làwọn àgbẹ̀ lọ máa ń ká ilá lóko. Kódà nígbà míì wọ́n lè lọ lẹ́ẹ̀mejì láti lọ ká ilá lóko. Ohun tó sì máa ń mú kílá kó òun ni wípé ó ti pẹ́ lórí ebè tí àwọn àgbẹ̀ tó yẹ kí wọ́n lọ ká tí wọn ò lọ ká. Ìtumọ̀ wípé ilá kó òun sì ni wípé ilá náà ti gbó, ó ti wá dàbí igi, ó ti kò ní rọ̀, kò ní ṣeé sè. Ṣé ẹ sì mọ̀ wípé kéèyàn tó lè máa lọ sóko láti lọ máa ká ilá lójoojúmọ́, á jẹ́ wípé ilé èèyàn ò jìnnà síbi tí èèyàn gbin ilá sí. Tí ilé bá ti jìnnà jù, òròjú àti máa lọ lójoojúmọ́ yálà ẹ̀ẹ̀kan ni tàbí ẹ̀ẹ̀mejì lójoojúmọ́ yóò máa ròyàn lójú. Tó bá ti wá di wípé èèyàn ò lè lọ lójoojúmọ́ mọ́, èyí tó yẹ kéèyàn ká lásìkò tí ò rí ká, irú ilá bẹ́ẹ̀ ó padà wá kó. Ná ṣe máa ń sọ wípé bóko ò jìnnà, ilá kì í kó. Òwe ẹlẹ́ẹ̀kẹjọ lọ báyìí wípé ẹni a bá torí ẹ̀ padìyẹ, ìwé ní í jẹ. Ẹni a bá torí ẹ̀ pẹ́dìyẹ, ìwé ló yẹ kó jẹ. Ẹ̀yà ara kan lára ẹdìyẹ òun ni àwọn Yorùbá ń pè ní ìwé. Àwọn olóyìnbó máa ń pe ẹ̀yà ara náà ní gizzard. Ìwé yìí kò sì tóbi, nǹkan kékeré báyìí ni. Ó ṣe wá jẹ́ pé ẹni tá bá torí ẹ̀ pa odidi adìyẹ, ìwé ni yóò jẹ. Kí ló dé tí ò jẹ itan, tí ò jẹ igbá àyà, tí ò jẹ ibi tí àwọn ẹran wà dáadáa? N tó fà á leléyìí. Kò sí ẹ̀yà ara ẹdìyẹ kan téèyàn máa jẹ tí kò ní sí egungun lára rẹ̀. Téèyàn bá mú itan ẹdìyẹ lápèjúwe, tó bá ti jẹ gbogbo ẹran ara ẹ̀ tán, egungun ni yóò ṣẹ́kù. Tó bá mú bí apá níbi ìyẹ́, tó bá ti jẹ gbogbo ẹran ara ẹ̀ tán, egungun ni ó kù. Ṣùgbọ́n ìwé nìkan lèèyàn ò ní jẹgun gbẹ̀yìn ẹ̀. Ìwé ò kí ń légun lára. Téèyàn bá jẹ ìwé, kò lè jẹ egun gbẹ̀yìn ìwé. Ṣùgbọ́n tó bá ti jẹ́, yóò gbádùn rẹ̀ délẹ̀, kò ní ségungun kankan. Òun ná ṣe máa ń pa òwe wípé ẹni a bá torí ẹ̀ pẹdìyẹ, ìwé ní í jẹ. Òwe kẹsàn-án lọ báyìí wípé mo rí i mo kò ó, a máa lápèjúwe. Torí mo rí mo kò, a máa lápèjúwe. Ṣé ẹ mọ̀ wípé béèyàn bá lóun rí nǹkan kan tàbí tó lóun pàdé nǹkan kan tó wá ń gbìyànjú láti sọ ìrírí rẹ̀ fún àwọn tí wọn ò sí ńbẹ̀, tí wọn ò bá rí nǹkan tó lóun rí, tí kò wá rí ṣàlàyé, tí kò rí júwe bákan, irú ẹni bẹ́ẹ̀ ná máa ń pa òwe yìí fún wípé mo rí i mo kò ó, a ṣáà máa lápèjúwe. Wọ́n máa ń lo òwe yìí lásìkò tí èèyàn bá ń bá èèyàn sọ̀rọ̀ ṣùgbọ́n gbogbo ohun tí ẹni náà ń bá èèyàn sọ kò tíì yé èèyàn. Láti wá sọ fún ẹni náà kó túbọ̀ ṣàlàyé sí i kọ́rọ̀ náà lè yé èèyàn síwájú, wọ́n á sọ fún un wípé mo rí i mo kò ó, a máa lápèjúwe. Òwe kẹwàá lọ báyìí pé má foko mi dáná, ọjọ́ kan là á kọ̀ ọ́. Má foko mi dáná, ọjọ́ kan là á kọ̀ ọ́. Tí àwọn kan tí wọ́n wá ń gbìyànjú láti sọ oko èèyàn di ojú ọ̀nà, ó túmọ̀ sí wípé wọ́n ti fẹ́ máa rẹ́èyàn jẹ lọ́nà tí ò tọ́. Téèyàn náà bá ti wá fẹ́ gbìyànjú láti kọ irú ìrẹ́jẹ tí wọ́n fi ń lọ̀yàn yẹn lásìkò téèyàn ń gbìyànjú pé èmi náà ti ṣetán láti kọ gbogbo ìrẹ́jẹ tẹ́ fi ń lọ̀ mí yìí. Irú àsìkò bẹ́ẹ̀ ni wọ́n máa ń sábà pa òwe yìí wípé má foko mi dáná, ọjọ́ kan là á kọ̀ ọ́. Torí wípé ẹni náà ti ń gba ìrẹ́jẹ mọ́ra látìgbà tó ti pẹ́. Láti wá dẹ́kun ìrẹ́jẹ náà kó má máa lọ títí láéláé, irú ẹni bẹ́ẹ̀ á wá máa pa òwe wípé má foko mi dáná, ọjọ́ kan là á kọ̀ ọ́. Yàtọ̀ sí àwọn òwe mẹ́wẹ̀ẹ̀wá tá a ti kà kalẹ̀ yìí, àwọn àṣàyàn ọ̀rọ̀ míì tó tún wà nínú eré Lísàbí nìwọ̀nyí.
Kò tó òye ẹni tí ń tọrọ, ọ̀kánjúà ni ó pé òun ò gba bíntín. Àbẹ́ ẹ̀ mọ̀ pé kò tó òye ẹni tí ń tọrọ. Ọ̀kánjúà ni ó pé òun ò gba bíntín. Wọ́n sábà máa ń lo irú àṣàyàn ọ̀rọ̀ yìí fún ẹni tó bá jẹ́ wípé à ń fún ní nǹkan tàbí à ń ṣoore fún tí kò wá mọ irú oore bẹ́ẹ̀ tàbí kò rí ẹ̀bùn téèyàn fún un sí nǹkan bàbàrà tó wá ń fojú tẹ́ńbẹ́lú nǹkan téèyàn fún un. Àṣàyàn ọ̀rọ̀ míì tún nìí, ìyàwó àbúrò di mẹ́fà, ẹ̀ ń pé ká fi pẹ̀lẹ́ wá tẹ̀gbọ́n. Ìyàwó àbúrò di mẹ́fà, òun pé ká fi pẹ̀lẹ́ wá tẹ̀gbọ́n. Lásìkò téèyàn bá ń gbìyànjú láti ṣe nǹkan kan téèyàn rò wípé nǹkan báyìí ló kàn lọ́rọ̀ mi, téèyàn sì ń gbìyànjú tó ń làkàkà láti ṣe nǹkan náà, táwọn èèyàn wá kúnyàn lọ́wọ́ tàbí tí wọ́n ń dáàyàn lẹ́kun láti má ti ṣerú nǹkan náà lásìkò téèyàn fẹ́ ṣe nítorí ìdí kan tàbí kejì, tó sì jẹ́ wípé nítòótọ́ ó ti tó kéèyàn ṣerú nǹkan bẹ́ẹ̀, wọ́n á wá lo irú àṣàyàn ọ̀rọ̀ yẹn wípé ìyàwó àbúrò di mẹ́fà, ẹ̀ ń pé ká fi pẹ̀lẹ́ wá tẹ̀gbọ́n. Ẹ̀yin náà ẹ wò ó nítòótọ́ nígbà tí àbúrò èèyàn ti níyàwó mẹ́fà, ẹ̀gbọ́n wá fẹ́ níyàwó, ẹ tún wá ní ká máa fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ wá. Ṣẹ mọ̀ pé ó ti kúrò ní pé ká fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ wá, ó ti yẹ ká wá taratara, ó ti yẹ ká fara sí wíwá rẹ̀ dáadáa nítorí wípé ó yẹ kí ẹ̀gbọ́n níyàwó ṣáájú àbúrò. Àbúrò ti wá níyàwó mẹ́fà, ẹ̀gbọ́n ò tíì ní, ẹ tún ní á máa ṣe sùúrù láti wá tẹ̀gbọ́n.